ó jẹ́ ẹni tó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin ọmọ Yorùbá tàtà méjì, Adéyínká Aláṣeyọrí àti màmá wa tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bọ̀wọ̀ fún, tí wọ́n sì ní great respect fún, Màmá Tọ́pẹ́ Àlàbí. Now, bóyá akọrin a ò kọrin, onídúró mi ẹ ṣeun o, tó bá ṣe ènìyàn ló dúró ní àti máa sọ̀rọ̀, tó bá ṣe ènìyàn ló dúró ní àti sá lọ, bó bá ṣe ènìyàn ló dúró ní àti máa ṣèrègùn, kò sí tó burú nù orin yìí. Madam Tọ́pẹ́ Àlàbí, Adéyínká Aláṣeyọrí ọmọ yín ni, irú ọmọ tó ẹ̀ṣẹ̀ ń dìde dẹ̀bọ̀ ní ministry tó yẹ kí ẹ assist kẹfọ́ fàsókè ní ọmọ Yorùbá lẹ́yìn méjèèjì. Kí ló yẹ kó fàjà, kí ló yẹ kó fa pé à ń bara ẹni lórin jẹ́? Ọjọ́ tí mo fẹ́ kọrin yẹn, mo like orin yẹn gan-an, mo fẹ́ kọrin yẹn, èmi máa sọ fún mi kó gbẹ́nu sọ́hùn má kọ́ lórí social media. Ṣé ẹ fẹ́ destroy, ẹ fẹ́ bà ayé jẹ́ ni? Ẹ jẹ́ ká ọmọ Yorùbá ká kọ́gbọ́n, ká mọ bá a ṣe ń ṣe kíni, ká mọ bá a ṣe ń ṣe agbátẹrù ara wa. Ó yẹ ká mọ bá a ṣe máa ti ara lẹ́yìn, kì í bá a ṣe máa jára wa bọ́. Ó dẹ̀ mi ti rí ọmọ Ìgbò méjì tó ní fàwọn báyìí lórí pa akọrin. Ó dẹ̀ mi ti rí ọmọ Haúsá méjì tó ní fàwọn báyìí lórí pa akọrin. Kí ló dé táwa máa fi pé ẹ̀mí mọ́ sọ pé mo gbọ́ pé mo nítọ́ ni wípé táwa máa fi ìlú ẹ̀ náà fi máa ba ara wa jẹ́? Ó jẹ́ kó rí bẹ́ẹ̀. Màmá Tọ́pẹ́ Àlàbí, èmi wà lára àwọn tó respect yín gan o. Mi ò bẹ̀rẹ̀ àti sọ, kò sórin yín tó jáde tí mi ò like, ṣùgbọ́n lè tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ tí máa padà sórí social media, tẹ́ máa tender unreserved apology, tẹ́ máa bẹ arábìnrin Adéyínká Aláṣeyọrí yẹn. Arábìnrin yẹn mentor yẹ kẹ́ jẹ́ fún o. Ó yẹ kẹ́ wà lẹ́nu àwọn tó pé á máa ṣe kí n tá máa ṣagbátẹrù arábìnrin yẹn bó náà ṣe máa gòkè tó máa dé ibi tẹ́yìn náà ti délé ni. Ṣùgbọ́n tí dípò bẹ́ẹ̀ ńkọ́ bẹ́ẹ̀ sì máa fà wá sílẹ̀ ó lẹ́wọ̀ after. Gbogbo nǹkan kó la máa dúró lábẹ́ àkóso ẹ̀mí mọ́ láti bàjẹ́. Ẹ dákun, lómi ìwà tó pàtó náà tẹ̀ ti bí náà tó ti sọ pé òun ṣiṣẹ́ ìrànṣẹ́ gan kò gbóhùn ẹ̀ mọ́lẹ̀ kan rí. A sì máa sọ pé ìmọ̀ sọ pé kó lọ́n kó ṣàánú wa ni, kò yẹ kó rí báyìí. Ẹ dákun, ẹ̀yin náà ò sí níbi tí rúdurùdu bá wà, ẹ̀mí mọ́ kò sí níbi tí rúdurùdu bá wà. So arábìnrin yẹn ó ní ìṣípayá láti, in fact òun gan kọ́ ló lórin, but òun ló kọ́ tí gbogbo ayé fi mọ̀. So ẹlẹgbẹ́ pọ́nà ló ní ni. So kí ló wá dé tó wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe máa bà orin yẹn jẹ́, bẹ́ẹ̀ ṣe máa bring it down, and that was the song that actually promoted her. Ẹ̀yin náà rántí days of little beginning ti yín náà o. Àwọn kan ló ràn yín lọ́wọ́, àwọn kan ló fà yín lọ́wọ́ sókè, àwọn kan ló fà dáhùn yín lọ́wọ́, ló tì yín lẹ́yìn tẹ́yìn náà fi di ìgà tẹ́ dà lẹ́nìí. Kò wáyé kẹ́ ẹ dépò ìgà tán. Ó jẹ́ pé àwọn tó wá ń bọ̀ lẹ́yìn yín lẹ́tùn wọn máa ṣe kí ni, lẹ́tùn wọn máa ṣe ṣàtánà di wọn, àbílẹ̀ máa ṣokùnfà bí wọn ṣe ń dìde bí wọn ṣe ní tóyín. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, níwòye tèmi gẹ́gẹ́ bí ọmọ kékeré o. So mo fẹ́ kẹjọ kẹ́ ẹ ṣe àtúnṣe, ẹ padà sí social media tí ẹ ti bà orin yẹn jẹ́, ibẹ̀ ni kẹ́ ẹ padà wá láti wá tún orin yẹn ṣe. Tender and unreserved apology. Tell the lady that you are sorry, and tender an apology to all Nigerians, because ọmọbìnrin yẹn kọ́ nìkan lẹ́ṣẹ̀ o. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ yín káàkiri obìnrin àgbáláyé. So ẹni tó ti like yín tẹ́tẹ̀lé ẹlòmíì sọ pé in fact wọn ò jẹ́ kí ó bá ń ṣe eré ní pé láyé òun tún jẹ́ a lot of things. So please, you need to please make adjustments where necessary. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa tún máa jápàá láti máa gbógun tira wa. Ohun tí an average Yorùbá person tó ń pass through per day ó tó lẹ́rù ju bí ká tó máa dínkù lọ́tún lọ́sì lọ. Please, kò yẹ kó rí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ wo fídíò yìí, mo fẹ́ kẹ́ subscribe to channel yìí. Tó jẹ́ pé ẹ̀yin náà máa ti drop video, because every blessed day ni mo máa drop video. So that when I drop video, you will be the first to see it. And
you be the first. You be the first. You be the first to be a partaker of whatever I'm sending online. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ràn lọ́wọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́yìn, Madam Tọ́pẹ́ Àlàbí, please come back on social media, tender not a self-apology, address a press conference, apologize personally to Adeyinka Alasiyori and the entire gospel musicians all over Nigeria. Then, please be sincere. Let people know that you are wrong. It doesn't take anything away from you. Let people know that you are wrong and let us all move on. Ọ̀pọ̀lọpọ̀ kan lẹ́yìn náà ti ṣe látẹ̀yìnwá náà, ọ̀pọ̀lọpọ̀ ojú rẹ̀ ti jó, ọ̀pọ̀lọpọ̀ kan lẹ́ ti sọ táwọn gan mọ̀ pé kò befit somebody tó pe ẹ̀ ní minister of God, but àfojú fò ká má ṣiṣẹ́ ìdájọ́ ẹnikẹ́ni and move on ni. Kò yẹ kó dé level yìí kẹ́yìn náà máa lè ṣe the right thing. Please do the needful and I pray God will help you. God bless you, ma.